kú dédé àkókò yìí gbogbo ẹ̀yin olólùfẹ́ ìkànnì Jígí Alára, ìkànnì kẹrìnlélógún tó fìdí pagbá sílùú Ìbàdàn nípínlẹ̀ Ọ̀yọ́, níbi táwa ti máa ka ìròyìn gẹ́gẹ́ bí àkọlé ìtàn, níbi táwọn òkè ti ń sọ irọ́ di ọ̀rọ̀ kó tó di pa àrọ́rọ̀ sọ, torí pẹ̀lú Ìmísí Odùduwà ó ní gbogbo ọ̀rọ̀ tó ń jáde lẹ́nu wa o. Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa pátá, gbogbo yín la kí o, gbogbo yín la kí. Ẹsẹ̀ tí ẹ̀ ń wò wá tẹ̀ ń tẹ́tí gbọ́ wa ní gbogbo ìgbà, ojú tẹ̀ fi ń wò wá kò ní fọ́, etí tẹ̀ fi ń gbọ́ wa kò mà ní dohun tẹ́ máa náwó lé lórí. Orúkọ ọmọ báyìí wà ní ìjánu ọmọ o, okùn tẹ́ rí yẹn ní ìjánu ẹ̀sìn. Imam Abdulwaheed òun náà mà lórúkọ tẹ̀mí jẹ́ o. Kí ni kẹta tó mú wá fún yín fún ti àkókò yìí? Ẹ tún máa bá wa ká lọ lórí ìkànnì Jígí Alára, á gbádùn ara wa gan-an. Wàhálà dé, ìwà ìkà tóun ti wọ̀ dájúmọ̀ rèé, wọ́n sì gbẹ̀mí arákùnrin onítìkẹ́ẹ̀tì yìí. Èyí lohun tó mọ̀ ṣe o. Bẹ́ẹ̀ èyí ni bó ṣe jẹ́. Ọkùnrin kan tó ń jẹ́ Jesse Marcus, ẹni ọdún mọ́kàndínlọ́gbọ̀n 29 years of age, ti jáde láyé báyìí o, lẹ́yìn ìjà tó bẹ́ẹ̀lẹ̀ láàrin àwọn awakọ̀ kẹ̀kẹ́ nàpẹ́ẹ̀pù ní Jalingo, ìpínlẹ̀ Taraba. Gẹ́gẹ́ bí ìròyìn ṣe sọ, Marcus tó jẹ́ olùgbọ̀wọ́ tíkẹ́ẹ̀tì fún ẹgbẹ́ àwọn awakọ̀ kẹ̀kẹ́ nàpẹ́ẹ̀pù béèrè pé kí awakọ̀ kan kó san owó tíkẹ́ẹ̀tì olójoojúmọ́ rẹ̀. Awakọ̀ náà kọ̀ láti san, èyí tó yọrí sí àríyànjiyàn láàrin wọn o. Lẹ́yìn náà ni awakọ̀ náà àti àwọn ẹlòmíín fi ọ̀bẹ gún Marcus níkùn, wọ́n gbé lọ sílé ìwòsàn, ṣùgbọ́n ó ṣeni láàánú pé ẹ̀pọ̀ ọmọ bóró mọ́, torí pásọ ọ̀bọ́mọ yẹ mọ́ o, ọmọ yẹ padà rìn hòhò wọjà. Ó mà ti kú báyìí. Àwọn ọlọ́pàá ti mú àwọn afurasí méjèèjì yìí, wọ́n sì ti bẹ̀rẹ̀ wádìí lórí ìṣẹ̀lẹ̀ náà. Ìròyìn fún ti àkókò yìí kò ní jù báyìí lọ. Ẹ má gbàgbé láti máa darapọ̀ mọ́ ìkànnì yìí, ẹ máa pín ká, ẹ máa fèròǹgbà sábàlá àríwísí. Ẹ ṣeun bí ẹ ti ṣe ń darapọ̀ mọ́ wa. Ìkànnì Jígí Alára kẹrìnlélógún, bàbá gbogbo.